Olúwaṣọlá mọ̀ pé ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ mi ò kí mi má yọ̀ jẹun ọmọ mi ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ mi ò kí mi má yọ̀ jẹun ọmọ mi ọ̀rẹ́ mi ò. àmọ́ olónìí mo rí bá fọlọ́wọ́n ọba tó dá ọba tó ń ṣohun rere fún gbogbo wa láyé ọlọ́run ọba tó tún dá mọ̀mọ́ wa sí abiyamọ abọjà gbọ̀rọ̀ ìyá wa Esther Olúwaṣọlá aya bíṣọ́ọ̀bù mi Adégbọ́lá mọ́ọ̀mọ́ mi tó jẹ́ sẹ́kẹ́tìrì gbogbo ẹgbẹ́ ìbàdí àrántí létò kó pátápátá mọ̀mọ́ ẹ ti ṣọdún èyí náà wàá ṣe tẹ̀mí sí i màmá mi Olúwaṣọlá JP tiwa ni ọmọ ṣe apá rẹ̀ yóò sì mọ kàkó sígbà tí wà ló láyé onígbọ́kú ọmọ gbogbo àwọn ọmọ pátá ló gbé mi débi wọ́n ní kí n wá kí girama wọ́n ní girama tí mo rí yẹn wọ́n lábí àmọ́ ni tó ṣiṣẹ́ ọmọ látòrí Adétayọ̀ tó fi dórí Adéráyọ̀ tó fi dórí Adétọ́lá tó fi wá dórí Tiwádé tó fi dórí Adéṣọlá tó fi wá dórí Adédòyìn gbogbo wọn pátá náà pé kí n kí yín kú ọdún wọ́n ní girama ẹ ti rọ́dún ọdún ní pẹ́ẹ́rì tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba pẹ́ ní fojú sunkún gbogbo ọmọ pátápátá wọ́n lẹ̀ tún ní fojú sunkún òbí àwọn tó jọmọ tìyín abiyamọ rere dídùnnú èèyàn ní kó fẹ́ yín tí kó jẹ́ wọn mọ́ kí gbogbo ọmọ kí wọ́n tún yàn lójú rẹ̀ dúdú abiyamọ rere pátápátá mọ̀mọ́ ò sì ṣiṣẹ́ ọmọ dandan ni kó jẹun ọmọ pẹ́ títí kánrin kése abiyamọ ṣàmọ̀ dúpẹ́ ló jẹ́ ká kọrin ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ mi ò kí mi má yọ̀ jẹun ọmọ mi ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ mi ò kí mi má yọ̀ jẹun ọmọ mi ọ̀rẹ́ mi ò. ọ̀kàrẹ̀ láì Olúwaṣọlá mi JP tiwa aya bíṣọ́ọ̀bù mi Adégbọ́lá ẹ mọ̀ pọ́mọ́ lẹ́yìn Jésù lolúwaṣọlá mi ọmọ rírì Ọlọ́run ọba ọmọ apàgbò sọ̀sẹ̀ ọmọ àmúmọ̀lú ṣọdún gbàgbọ́ mọ́ gbọ́ dídùn ẹnu mi ọmọ oníbàtà èrò kálọ kábọ̀ nígbèrò ẹsẹ̀ bọ̀ ọmọ onílé kékeré tó ń pè nílé ìwọ̀sán ní ṣọ́ọ̀ṣì mọ́ gbọ́ dídùn ẹnu mi Olúwaṣọlá JP ọmọ lẹ́yìn Jésù mi tí n bá ń kélé dùmọ̀rè lọ́wọ́ adimula olórí ayé gbogbo aṣáájú ẹni lálọ akẹ́yìn ogun lábọ̀ kúkú ní hunjúhunjú arúgbó abúragada búyọ̀ òbúragada gbà àwífúnni ká gbọ́ àfọ̀rọ̀sọ́mọ létè àjímọ̀jẹ̀bi àṣẹ ni bó ṣe fi àpàṣẹ rọrùn òun náà kúkú ni òun ló dá ẹ̀sí tó tún fi rọ́dún ó ṣàtìẹ́ mọ̀ kò sí bí ṣe tí wọn ní yálé bàbá tó bí ọlọ́mọ èmi sálámọ̀ kí n tó wọnú ilé bàbá rẹ lọ ọmọ òpìbí ọmọ òpìbá ọmọ alẹ́ṣẹ̀ rẹ ọmọ òrọ̀ṣẹ̀ rẹ ọmọ orin ẹsẹ̀ bí igi ọmọ oníṣẹ̀ṣẹ̀ gúrú gbóbìnrin aṣọ ọmọ òrìṣà jẹ́mi làbí olúlé yìí bó bá làbí onílé yìí bó ládùúgbò onílé yìí ń kọ ọmọ ẹlẹ́yẹ ṣe wẹ́yẹwẹ́yẹ àyà mo jì mú méjò lè gbé tèmi lóye mẹ́kun méjò lè gbé tèmi lè jẹ́ mi kí ọba lọ́ máa sàn ọmọ olùṣòpá àmàrìjà lòdì ọmọ olùṣòpá amórinrin ṣọ̀rẹ́ òṣòpó mọ̀bẹ́ sì ṣe nínú ilé bàbá rẹ̀ èèyàn ni wọ́n gún rọ́ ọmọ olóye mẹ́kùn kúkú ni ọmọ àmúdálẹ̀ mógún ẹnu pa ní Àkúrẹ́ yẹn lómi méjì hàn pé jèjì lálà àlà kan ti pèrí Olúwaníṣọlá àlà ń dòmí ọmọ òṣètò ọmọ Àkúrẹ́ kan mọ̀mọ́ lálà aya bíṣọ́ọ̀bù alẹ́bẹ̀ẹ́nu ọ̀kẹ́yẹ rẹ̀ ọmọ ọlọ́jà méjì kan ná lórí jọ wọ́n bá ná torí tagún tán wọn á ná kan mẹ́sì àná yìí ọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ ọmọ Màgàdá périn ọmọbìnrin Àkúrẹ́ tó dó bọ̀ òfòṣìmí ló pẹ́ fún ilé ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná yìí ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná kòròkòrò ọmọ ọwọ́ ọmọ ẹkùn tí fi torí ọmọ ẹkùn tí fi tìrùtìrù àtẹ́ntí ọgbẹ́kùn nínú ilé yín àtẹ́ntí ọ̀tẹ́kùn òkèrè níwá tí mọ̀nà jẹ́ ẹkùn kò sẹ́ni tí ó mọ̀ pójú ẹkùn tẹ̀rí hùn ọba nílẹ̀rù jojú ewúrẹ́ lọ ọmọ alátẹ̀rígbà yìí lákan méje ènìyàn kùn. Olúwaṣọlá mi aya bíṣọ́ọ̀bù mi Adégbọ́lá
mọ̀mẹ́ ti ṣèyí náà ṣe tẹ̀mí sí ìtòwó tọmọtọmọ ọmọ tàìkú tẹ̀rùn tí í ṣe balẹ̀ ọ̀rọ̀ sẹ́kẹ̀ẹ́tì rí gbogbo ẹgbẹ́ ìbàdí àrán pátápátá ti létò kó báwọn ọmọ ṣe ní akíyín kú ọdún o ní gbogbo ẹgbẹ́ ìbàdí àrán ní akíyín kú ọdún bẹ́ẹ̀ náà ni mọ́mọ́ mi abiyamọ rere abiyamọ àbọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ àwọn náà ní kíyín kú ọdún kò sí ìyàn méjì tí mò ń perí rẹ̀ tí mò ń fọn rírí rẹ̀ bí kò ṣe máa wá Mrs. Mary Ọlálùsí JP àwọn náà ní kí n máa kí yín kú ọdún Olúwaṣọlá mi ẹ ti ṣọdún èyí náà kórìjọ́ ó ṣe tẹ̀mí ìsìnkú gboko tọ́kọ̀ dàgbàjà wọn ẹni ó rọ̀ happy birthday to you o Mrs. Esther Olúwaṣọlá ìyàwó bíṣọ́ọ̀bù Adégbọ́lá kórìjẹ́ ìdàgbàjà wọn ẹni ó rọ̀ gbogbo ẹ̀yin ọmọ mo jíṣẹ́ tẹ́ rán mi sí girama ó tún dọ̀jọ́ mi ọjọ́ re